làbọ́lá. Èkúrò àtàkà àká àtọ́lẹ́lẹ́ la fi ṣòro nílẹ̀ yìí bẹ́kúnkún bá ti dé. Iná gorí ilé fẹ̀jú ọlá èkúnkún dé wàhálà ó ṣòro nílẹ̀ yìí ọmọ ayé làbọ́lá. Èkúrò àtàkà àká àtọ́lẹ́lẹ́ la fi ṣòro nílẹ̀ yìí bẹ́kúnkún bá ti dé. Àpèkẹ́ ajá bàtà mo tún ti délẹ̀ yìí bí ẹni akàn lérè. Àpèkẹ́ ògbó ọmọ bàálù ràwọ̀. Òdèrè ló dín fá fún eégún. Bàbá mi sunkún pa wọn látọkùn. Wọ́n máa mà ní ọ̀kára lẹ̀ ẹ̀bọ ni wọ́n ní ó ṣe. Ọjọ́ tó rí bọ̀ ọjọ́ ní ká Àpèkẹ́ mo lémi náà ẹ̀rù tèmi. Ọjọ́ wáyà làwọn ọmọ oníwọ̀n náà ẹ̀rù ti yẹ ọmọ ẹni ní rọ́lédè ni. Àwa là ń rọ́lédè eégún. Àbálẹ̀jẹ̀ ká arákọ̀ gbalẹ̀ eégún ará ọ̀run kìkì. Gbogbo ọmọ ọmọ ríwo ẹ̀jẹ̀ mi níwò. Ìwò pínpín ẹrù owó. Ọlá egúngún àlà ọba ṣe wò rẹ̀ ní rẹ̀ kúkú wo ni. Àlàó ọmọ ayé làbọ́lá. Ọba jẹ́ gbogbo Ọ̀yọ́ Stéètì ẹ̀kú ọdún o. Iná gorí ilé fẹ̀jú ẹ̀kú ọdún. Ọba egúngún onínẹ́ká àbàtà ẹ̀kú ọdún. Jàgàbá ọkùnrin ogun. Àṣẹṣà mọ́dún ọdún ayọ̀ láti ìjọ máa ṣe. Ifá ní àkúnú wẹ́n ní sáṣọ sórí ìyàngí. Òjò ọ̀rọ̀ mọ́ yẹngí ọ̀sẹ̀ ẹ̀ lómi. Adé á fún wọn nílé ro ọdún pé. Abù fún wọn nílé ro ọdún jọ. Ìjọ ọdún pé ọdún jọ. Àmọ́dún wa èsìkò. Ọmọ ayé làbọ́lá ẹ̀sẹ̀ sàmọ́dún ọdún ayọ̀ láti ìjọ máa ṣe. Ọkọ olórí Abọ́sẹ̀dé Àdùkẹ́ òkú ọdún. Olórí ọba alájẹ Ọ̀yọ́ State. Bàbá Ọ̀jẹ̀dẹ̀rẹ̀ Àjàdí ẹ̀kú ọdún. Bàbá Ọ̀jẹ̀dùnmádé Báràká ẹ̀kú ọdún. Bàbá Ọ̀jẹ̀fúnmiláyọ̀ Àlíyá ẹ̀kú ọdún. Bàbá Bákórèdé Àkàndé ẹ̀kú ọdún. Bàbá Àyìnlá Ọ̀jẹ̀yẹyẹ ẹ̀kú ọdún. Bàbá Àbẹ̀kẹ́ Ìyá Ṣàngó ẹ̀kú ọdún. Àṣẹṣà àmọ́dún ọdún ayọ̀ láti ìjọ máa ṣe. Aṣọdún èyí àjọ péjú ṣe tẹ̀mí ni. Iná gorí ilé fẹ̀jú ọlá egúngún dé wàhálà ó ṣòro nílẹ̀ yìí ọmọ ayé làbọ́lá. Èkúrò àtàkà àká àtọ́lẹ́lẹ́ la fi ṣòro nílẹ̀ yìí bẹ́kúnkún bá ti dé. Àlàó iná gorí ilé fẹ̀jú ọmọ Múlíkà ó. Ẹ̀sọ́ pẹ̀lẹ́ dọ́wọ́ rẹ̀ lónìí ó. Iná gorí ilé fẹ̀jú ẹkùn ọmọ Àyọká ó. Ẹkùn tó torí ọmọ wálé ayé ó. Òòṣà tó lóru dẹ́ lóru yìí ó. Bí wọ́n bá ń pè wọ́n ní ìwọ ni ó. Àlàó bí wọ́n bá ń pè wọ́n ní ìwọ kọ́ ó. Ìwọ lájọ́ màlẹ́ má ṣe ó. Ojú rẹ̀ dára ní màlẹ́ ó ṣe ni ó. Bàbá mi èmi ṣe bá ó. Ìbà akọ́dá èmi ṣe bá ó. Ìbà ṣẹ̀dá èmi ṣe bá ó. Ìbà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ó. Òṣùpá ó pé méjì ọmọ Àyọká ó. Eégún tó torí ọmọ wálé ayé ó. Ẹ̀sìnjọ́ kẹ́nẹ́ ọ̀la lù ó. Ẹ̀sìnjọ́ kẹ́nẹ́ ọ̀la lù ó. Ẹ̀sìnjọ́ kẹ́nẹ́ ọ̀la lù ó. Iná gorí ilé fẹ̀jú ó. Iná gorí ilé fẹ̀jú ọmọ Múlíkà. Òòṣà tó lóru náà lóru yìí ó. Àwọn abáyá bíi tirẹ̀ dọ̀kúnnú ó. Wọ́n ṣàyà bíi tébù dọ̀kúnnú. Wọ́n sọ pé lẹ́gùn ọwọ́ náà ó. Èmi ọ̀ màmá rẹ̀ ní tọ́lọ́ sọ́run tó bọ̀ rí ó. Àlàó ẹ̀ sọ pé lẹ́dọ̀wọ́ rẹ̀ lónìí ó. Iná gorí ilé fẹ̀jú ó.
wọ́n ni ó bí wọ́n bá ń pé wọ́n ní ìwọ kọ́ ìwọ lọ́sọ̀ ọ̀jẹ̀ tó mọ̀jẹ̀ ìwú wọn. iná gorí ilé fẹ́jú ọmọ Múlíkà amúnimóògùn nílé Àlàó ọmọ Jẹ́dókun. Àlàó ọmọ Jẹ́dókun tó tún ti dé o. Àlàó etí rẹ̀ là ń rè amúnimóògùn Àlàó ọmọ Jẹ́dókun. Àlàó etí rẹ̀ là ń rè àmọ́ bí sọ́kọ́ tí mógùn láyà wálé ayé o. àmọ́ bí ọjẹ́wọ́ ìyá Àlàó ti rógùn pẹ̀tùpẹ̀tù ṣe orógùn ṣé wọ́n lálejò ọmọ Àyọ̀ká o. gbẹ̀ngbẹ̀lẹ̀kú dábì òwú ọmọ Múlíkà eku tàǹtàn náà tako yídó fún ẹ̀fọ́ pẹ̀lẹ́ lólólẹ̀ yìí o. iná korí ilé fẹ́jú egungun wájà ó ṣòro fẹ́ gún ọjà rẹ̀. iná korí ilé fẹ́jú egungun wájà ó ṣòro fẹ́ gún ọjà rẹ̀. Àlàó ọ̀jẹ̀ tọ́ra Amẹ́ríkà torí ejò iná gorí iná ọba lórí gbogbo egungun ọba lórí egungun oníná ọba ajé gbogbo Ọ̀yọ́ state mọ̀ sí fàárí àgbáyẹkẹ lọ. ọlá egungun Àlàó ọmọ ayélà bọ́lá ọlá egungun Àlàó tọ́lá Amẹ́ríkà torí ejò jagaba ọkùnrin ogun ọmọ ayélà bọ́lá mọ́ gbókè àwọn bàbá rẹ̀ ọlọ́jà ará gbósòkun gbógun jẹ́ ọmọ agbọ́ngbà orí kékeré ọkùn lágbàáyé mọ́ bí rọ́kọ̀ sanmúlẹ̀ àgbẹ̀pọ́n ayélà bọ́lá ọmọ ọ̀jẹ̀ ayélà bọ́lá ọmọ ọ̀jẹ̀ gẹ́gẹ́ àpáta ọmọ òṣónú ilé ọgbà lọ àwọn onísàlọ̀ fẹ́ni tí ó fẹ́ràn ẹ̀ wá ayélà bọ́lá ọba lórí gbogbo eléégún pátápátá àpìdán káàkiri gbogbo àgbáláyé ayélà bọ́lá bàbá ẹnìkan òpin yẹn ní tv sọlọ́kọ bẹ́ẹ̀ ni bàbá ẹnìkan òpin tẹ́tẹ́ fúnra rẹ̀ lówù ìgúnnugún bàbá yín rí tẹ̀ dáṣà kẹ̀mbẹ̀ ní bàbá yín rí ókúyà tẹ̀ dáṣà bàtà ní jíjó ẹ̀yin lẹ́mẹ́kù wù wọ́n pé ẹ má rẹ̀ kú wọ́n mọ́ ṣe onìkan lọ́mọ lọ́nà bí òjò alágbà wáyé làbọ́lá gẹ́gẹ́ la rí gbé ọ̀jẹ̀ tí ń bẹ lókè dìgún létí ìlàbọ̀ ọ̀jẹ̀ tí ń gbowó oṣù lọ́wọ́ ìjọba ọ̀jẹ̀ tí ń gbénu rédíò tí ń sọ̀rọ̀ ọlọ́jẹ̀ ni wọ́n ará àkóso kan mi lẹ́gùn rẹ̀ alẹ́ lágbàáyé ilé ara ọ̀jẹ̀ wọn ọ̀jẹ̀ ni wọ́n o ará àkóso kun Adíbógun dé lágbàáyé gbogbo lè ń kọ́. Àlàó ọ̀jẹ̀ nìyí o ará àkóso kun Adíbógun dé lágbàáyé gbogbo lè ń kọ́. Àlàó dilé ìyá rẹ̀ tó bí ọlọ́mọ ìpàkọ́ nílé ìyá wájú nílé bàbá ó dilé Múlíkà Àyọ̀ká ìyá rẹ̀ tó bí ọlọ́mọ ìyá mi Àyọ̀ká ọlọ́mú méjì lókè àyà Àyọ̀ká ọmọ erin Fọlámi ọmọ erin Fọláyàkí Àlàó ọmọ òkèròrògùn bí àjọbọdè bí ọ̀rọ̀ wa alágàdá bá ń bìtì lórí bàbá Múlíkà ń jẹ́ Àkànjí ló ní bá aláyà kòrò ní lọ́mọ òjò nílé ọkọ wọn náà lóde kò délé wí ó délé tí wọn pàgọ́ sẹ́lẹ́gbà lára ọ̀fọ̀rọ̀ gbogboro fẹ́sùn ọ̀dára èṣù ní ọ̀gbẹ́jọ́ wí bàbá Múlíkà eléégún ìyẹ̀rú ọ̀kan ọlọ́fà láfi yeye rẹ̀ ṣẹlẹ̀rú ọ̀kan ọlọ́fọ̀ lánìí bínú relé ọmọkùnrin búure ìkan bọ́lọ́dún kan lọ́fà bí kan bá dùn kan lọ́fà nílé ọ̀la lọ́mí ògùn ní kó wọn rẹ̀rọ ọ̀kan ọlọ́fọ̀ lánìí bínú relé ọba ajé gbogbo Ọ̀yọ́ stéètì pátápátá ọjọ́ tọrẹ ìlú èbúrò ejò iná gorí ilé fẹjú ọ̀jẹ̀ tọrọ Amẹ́ríkà torí ejò ọ̀jẹ̀ tí ń gbowó oṣù lọ́wọ́ ìjọba wọ́n kí bàbá wa Olúbàdàn lẹ́lú Ìbàdàn kábíyèsí Lékan Balógun wọ́n tún ní báwọn kí bàbá mi gọ́ọ̀nà ẹnjìnì Olúṣèyí ọmọ Mákindé wọ́n ní àpò ọdún Olúayé ọba ògbóni àgbáyé Kàsíìmù Abíjà Olóòlù wọ́n ní báwọn kí ìyípa àpò ọdún o ọdún
ọdún egúngún nẹ́górí ilé fẹ́jú tí ó wáyé ní ọjọ́ kẹta oṣù kejì ọdún 2023 táwa yìí. wọ́n tún fi àsìkò yìí kí gbogbo lọ́balọ́ba ajé fún gbogbo àgbáyé lábẹ́ ọba àríwá àjòyè Fàṣàgbádé kìíní. wọ́n tún bá àsìkò yìí kí bàbá wa olórí alágbà gbogbo lẹ̀lú Ìbàdàn bàbá wo fún gbàjà àti ẹ̀gbọ́n wọn Àdìsá Ayélabọ́lá ọba egúngún of Brazil. wọ́n tún fi àsìkò yìí kí bàbá wa Ṣàngó Àwúrẹ́là ọmọ Ṣàngó Kúnlé. wọ́n ní àkú múra ọdún egúngún. wọ́n ní àkú ọdún egúngún tó wọlé dé báyìí. ọdún egúngún lẹ̀lú Ìbàdàn. wọ́n ní àti ìsàmọ́dún ọdún ayọ̀ láti ìjọ máa ṣe. wọ́n là ní fi ọdún èyí ṣàṣemọ́. gbogbo àwọn ọmọ ìdílé Ayélabọ́lá pátápátá mo kí. wọ́n ní àkú ọdún ànífọdún èyí ṣàṣemọ́. ọba kábíyèsí ọba àmúlẹ̀ ajé Ọ̀yọ́ stéètì Ọláìkúngun Àlàó Ayélabọ́lá Jàgàbá ní kí gbogbo wa pàdé sọdún èyí. wọ́n là nífọdún èyí ṣàṣemọ́. bàbá mi náà gorí ilé fẹ́jú ọba egúngún oníná káfàtà. ọ̀dẹ̀ bàbá wa kò ní bàjẹ́ o ọ̀dẹ̀ bàbá wa kò ní bàjẹ́.